ọdún èyí mọ́dún gbogbo ọpẹ́ ló yẹ ọ́ o. ọdún èyí mọ́dún gbogbo ọpẹ́ ló yẹ ọ́ o. àfi bí o bá yà láìmoore, àfi bí o bá yà láìmoore o. ọdún èyí mọ́dún gbogbo ọpẹ́ ló yẹ ọ́ o. ẹ wò ó bó bá wẹ mọ́ kó jíire, bó wà kèrègbòdò kó jíire nísàrẹ̀, bólúṣọlá bá ti jíire àbúṣebùṣe ni. olúṣọlá o ọlásùnkànmí ọmọ aróge, òní ọjọ́ ìbí rẹ̀ ló jẹ́ ń wá. olúṣọlá o ọlọ́dúnmọ́dún ẹ̀ ńlọ́dún, oyin ṣọdún tiẹ̀ ńlọ́fà, òkùlù ṣọdún tiẹ̀ ńlárèrè, òjòlá ṣọdún tiẹ̀ ńlápà. olúṣọlá o àṣeyí ṣàmọ́dún, ọdọọdún là ń rorogbo, ọdọọdún là ń rẹ̀wùsà, ọdọọdún là ń rọ̀mọ̀bì ìlórí àtẹ, ọdọọdún là ń mọ̀ rí olúṣọlá ìgbà ọdún kan dondo ni. olúṣọlá o òníwọ́wọ́ bẹ́ẹ̀ kò tó rówó, òníwọ̀là kò tó róhun jẹ, ẹ̀ta níta kọ́mọ ẹranko tó ta oríire rẹ̀ àkọ́kọ́ ni ó máa jẹ́ ibi rẹ̀ àfọlá tó fi rè wàlẹ̀ àṣà. olúṣọlá o ọlásùnkànmí aróge jẹ́ délé bàbá tó bí ọlọ́mọ ni. olúṣọlá lọmọ wọn ní ilé èkìtì, ìṣemùrẹ́ local government, bẹ́ẹ̀ ni ẹjẹ́ máa lọ èkìtì kété o olókè méjì takọtabo. olúṣọlá lọmọ wọn ní ilé èkìtì tí mo ń wí, ẹ̀wọ́ rẹ̀ èkìtì kẹ́wọ́ arábárìbìtì òkúta òkè afákàfìkì. olúṣọlá o òní ọjọ́ ìbí rẹ̀ máa gbóhùn ẹnu mi tó gbó kéèké ni. olúṣọlá ìwọ lọmọ wọn elémùrè ni ọ́, elémùrè kan kì í jà parí iṣu ẹ̀ ìjọmú lọ́lọ́ ìdí rẹ̀, àárín iṣu bẹ́ẹ̀ ni kẹ́mú kẹlẹ́mùrè mi kò mí àjẹ, ẹ̀yin lọmọ ẹ̀ṣọ́ oríta ègìrì òkè, èmùrè o ìjà lókè, èmùrè àfiṣùfò lóore, àǹbátalágẹ̀ mọ́bádá bẹ́ẹ̀ òrìṣà òkè ní gbà á. olúṣọlá fẹ́ wọ àdúrà mọ́ gbóhùn ẹnu tó gbó kéke. olúṣọlá o pátápátá lẹ́gùn daṣọ́ borí, oríire rẹ̀ odidi ni ó máa jẹ́, àtàrẹ ìdí tiẹ̀ làbọ̀, oore àbọ̀ fún ọ ó ṣe wọ̀. olúṣọlá máa gbọ́ mi, àbò tán lórí sàmbòdì ìgbín, àṣírí rẹ̀ ò ní tún lójú ọmọ aráyé. ẹni ẹlẹ́ni ní rọ́ṣọ́ pàdé àṣàwélé, ẹni ẹlẹ́ni ní rọ́pàkà láṣọ, lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n máa fẹ́ ọ. oríire rẹ̀ ò ní báráyé nú, ayé rẹ̀ ò ní kan lójú ọmọ aráyé. àṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù ní ìṣàwọ̀ àṣoṣùmọ́ṣù. olúṣọlá o òní ọjọ́ ìbí rẹ̀ abá dúpẹ́ fọlọ́run ọba, ó ti ṣe yìí o wà máa ṣọ̀pọ̀lọpọ̀ láyé àti láyé ara rẹ̀ lọ́lá ọlọ́run ọba ní. olówó orí fún mi láyọ̀, kú oríire òní o àgbẹ̀ kú oríire ni. olúṣọlá o ọlásùnkànmí ọmọ aróge, ọjọ́ ìbí rẹ̀ ò ní olè kan sí lọ́lá, olè kan sí lówó, olè kan sálàáfíà, àìkú balẹ̀ ọ̀rọ̀ kó fi lè rẹ̀ ṣe bùgbé kò mọ̀ rí ṣe. bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá bí ẹ léèrè olúṣọlá wípé ta lè mí ń jẹ́ kó wí fún wọn. òyìnbó akéwì ń lè mí jẹ́ agbẹ̀dù ọ̀rọ̀ ń bẹ nínú o, ọ̀rọ̀ ń bẹ nílé, ọ̀rọ̀ ń bẹ ní gbàgede, bí ó bá ti ká ni mọ́ ní sísọ ni èmi lòyìnbó lóhùn aró. mo fohùn mi káwọn mọ́kànnà ìbànújẹ́ kí àwọn fọ́ká gbàrà tí mo dé gbàgede òtítọ́, ogun àjàyè ni mo jà. èmi lọmọdé alóye arílémọ́ba sí ọmọ ìràwẹ̀ súngbàjẹ́ ogun òkè alẹ́lẹ́ omi, oríjòyọ̀ ni mí o bẹ́ẹ̀ ọmọ mólú ọ̀ká fi ṣẹbọ. èmi lọmọ Jòhánù lájẹgúnlẹ̀ ilé, ọmọ títí láyọ̀ ọ̀ nílẹ̀ ìbátẹ́fin, èmi lọmọ wọn nílẹ̀ ìtakọ̀.